kí a kọrin kí a fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run o, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Thank God. Let's appreciate God for today, for being alive today. Thank God for the grace He has given unto you. Appreciate Him. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank Him for who He is to you. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ẹni tó jẹ́ sí ọ. Thank Him for the gift of life He has given to you. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àǹfààní ìwàláàyè tó ti yọ̀ǹda fún ọ. Wherever you are listening to us, wherever you are viewing us all over the world, just appreciate God for your life today. Gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa ní àgbáyé àti ibikíbi tẹ́ bá wà, ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwàláàyè yín lónìí. That you are where you are today is by the grace of God. Pé o wà níbi tó wà lónìí nípasẹ̀ oore ọ̀fẹ́ rẹ̀ ni. Give Him praises, give Him glory. Fi ìyìn àti ògo fún. Thank you. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò gbà ó fọ̀run ṣe gbùngbé, ọ̀run ò gbà ó fàyè ṣá ó tí ìtì sẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò gbà ó fọ̀run ṣe gbùngbé, ọ̀run ò gbà ó fàyè ṣá ó tí ì sẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Father, we thank you
for today. For all you have done for us, we give you praises. We worship you. We adore your name and we magnify you. Forever you will be our God in the name of Jesus Christ. Amen. And as we proceed in your word this day, we ask, O God, that you will open the door of utterance for divine utterance, so that our lives will be blessed. O Lord, answer and do unto us as we have asked for in the name of Jesus Christ. Amen. In Jesus' mighty name we have prayed. Amen. Praise the Lord. Hallelujah. Shall we be seated? Ẹ jẹ́ kí a jókòó. In the book of 1 Corinthians chapter 15 verse 10. Nínú ìwé Kọ́ríńtì kínní orí karùndínlógún ẹsẹ̀ kẹwàá. The Bible says, I and you, we are who we are today by the grace of God. Bíbélì wípé èmi àti ìwọ a jẹ́ ohun tí a jẹ́ lónìí nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. It is the grace of God that made us who we are today. Oore ọ̀fẹ́ Ọlọ́run ló ṣe wá ní ohun tí a jẹ́ lónìí. We thank God for this unfailing grace. Nítorí ìdí èyí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyàn nípẹ̀kun yìí. We thank God for this gift of life. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀bùn àlàyé yìí. And I pray that as God liveth, Mo sì gbàdúrà pé bí Ọlọ́run sì wà láàyè. we shall remain his people in the name of Jesus. Àmín. By divine arrangement today, Nípasẹ̀ àlàkalẹ̀ ọ̀run lónìí, we shall continue with the volume 2 of our topic that says dimensional channels of God's help to man. a bẹ̀rẹ̀ pẹ̀lú apá kejì ọ̀rọ̀ tí a bá ń bọ̀ tó sọ wípé onírúurú ìrànlọ́wọ́ Ọlọ́run fún ènìyàn. And the area we will be working on today by the leading of the Holy Spirit is the place of the Holy Spirit. Ibi tí a ó sì ti máa ṣiṣẹ́ lónìí nípasẹ̀ ìdarí ẹ̀mí mímọ́, òun ni ààyè ẹ̀mí mímọ́. That is, the Holy Spirit as another channel of God's help to man. Èyí tó túmọ̀ sí wípé ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ọ̀nà ìrànlọ́wọ́ Ọlọ́run míì sí ènìyàn. Last week, God told us that one of the channels of his help to us is his word. Ní ọ̀sẹ̀ tó kọjá, Ọlọ́run sọ fún wa pé ìkan nínú àwọn ọ̀nà tó ń gbà ran ènìyàn lọ́wọ́ òun ni ọ̀rọ̀ ọ̀hún. Today, the second one we're talking about is the Holy Spirit. Lónìí, èkejì tí a máa fẹnu bà òun ni ẹ̀mí mímọ́. Beloved of God, Ará àtolùfẹ́, the Holy Spirit is a reliable channel of God's help to mankind. ẹ̀mí mímọ́ ó jẹ́ ọ̀nà tó ṣe é sinmi lé fún ìrànlọ́wọ́ Ọlọ́run fún ènìyàn. The Holy Spirit is the third personality of the Godhead. Ẹ̀mí mímọ́ ni ẹni ẹ̀kẹta nínú mẹ́ta lọ́kan. He is also the Spirit of God which knows the mind of God. Bákan náà, òun ni ẹ̀mí Ọlọ́run tó sì mọ inú ẹ̀ Ọlọ́run. The Holy Spirit is the Spirit of God that knows the mind of God. Ẹ̀mí mímọ́, òun ni ẹ̀mí Ọlọ́run tó mọ ọkàn Ọlọ́run. To help a man who has received Jesus as his Lord and Savior. Láti ran ènìyàn kan lọ́wọ́ tó ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ̀. If a man has accepted Jesus as his Lord and Savior now, Bí ènìyàn bá ti gba Ọlọ́run gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà rẹ̀, God will send the Holy Spirit into his life. Ọlọ́run yóò sì rán ẹ̀mí mímọ́ sínú ayé irú ènìyàn bẹ́ẹ̀. The Holy Spirit is the seal of sonship of God. Ẹ̀mí mímọ́ ni èdìdì ìsọdọmọ wa nínú Ọlọ́run. What seals our sonship as God's belongings is the Holy Spirit. Ohun tó fi èdìdì di ìsọdọmọ wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ni ẹ̀mí mímọ́. In the book of Galatians chapter 4 verse 6, Nínú ìwé Gàlátíà orí 4 ẹsẹ̀ rẹ̀ 6. the Bible says, for we are sons. Bíbélì wípé nítorí pé a jẹ́ ọmọ. God has sent forth the Spirit of his Son. Nítorí náà, Ọlọ́run ti rán ẹ̀mí ọmọ rẹ̀ sínú wa. Into our hearts. Sí
sínú ọkàn wa. that is crying, Abba, Father. Èyí tí ń ké Ábà bàbá. Do not forget also in John chapter 1 verse 12. Má ṣe gbàgbé bákan náà nínú ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ rẹ̀ 12. The Bible told us that only those that received him, to them he gave power to become sons of God. Pé iye àwọn tó ti gbà á nìkan ló fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Beloved, also do not forget Bákan náà ará ẹ má ṣe gbàgbé. why Jesus was to leave earth as human being. Nígbà tí Jésù fẹ́ kúrò láàyè gẹ́gẹ́ bí ènìyàn. He promised the then disciples and we the present day disciples the Holy Spirit. Ó ṣe ìlérí ẹ̀mí mímọ́ fún àwọn ọmọlẹ́yìn ìgbàanì àti ìlérí ẹ̀mí mímọ́ fún àwa tí a jẹ́ wọn lẹ́yìn nísinsìnyí. That we channel God's help to us. Pé òun yóò mú ìrànlọ́wọ́ Ọlọ́run wá fún wa. Because Jesus knew that we cannot survive the wickedness and the evil of this world without divine help. Nítorí pé Jésù mọ̀ pé a ò lè yọ kúrò nínú ìkà àti ibi ayé yìí láìsí ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. In John chapter 14 verse 26, Jesus made the promise of the Holy Spirit. Nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ rẹ̀ 26, ó ṣe ìlérí ẹ̀mí mímọ́ fún wa. As a channel of God that will bring God's help to us. Gẹ́gẹ́ bí ọ̀nà tí ó máa mú ìrànlọ́wọ́ Ọlọ́run wá fún wa. It is therefore judicious unto us to understand that the Holy Spirit is another channel of God's help to us. Nítorí ìdí èyí ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé ẹ̀mí mímọ́ jẹ́ ọ̀nà kan míì tí Ọlọ́run gbà máa ń rán ìrànlọ́wọ́ sí wa. If you are a born again, Bí o bá jẹ́ àtúnbí, the seal that God will put in your life is the Holy Spirit. èdìdí tọ́lọ́run máa fi ti ayé rẹ òun ni ẹ̀mí mímọ́. And I pray for you. Mo sì gbàdúrà fún ọ. You will receive the Holy Spirit if you have not received it in the name of Jesus Christ. Amen. Having established the fact that Holy Spirit is a channel of God's help to us, Nígbà tá ti fi lọ́lẹ̀ báyìí pé ẹ̀mí mímọ́ ni ọ̀nà míì tọ́lọ́run gbà ran ènìyàn lọ́wọ́. how then does the Holy Spirit channel God's help to us? Báyìí báwo ni ẹ̀mí mímọ́ ṣe máa ń jẹ́ ọ̀nà míì tọ́lọ́run gbà ran ènìyàn lọ́wọ́? How does the Holy Spirit channel God's help to us? Bó o lè ẹ̀mí mímọ́ ṣe máa ń mú ìrànlọ́wọ́ Ọlọ́run wá fún wa? That is what I want you to take note of now. Èyí lohun tí mo fẹ́ kí ẹ kíyèsí báyìí. Number one, Àkọ́kọ́ nínú rẹ̀, the Holy Spirit endows people of God with power of God. ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa ń rọ̀ àwọn ènìyàn Ọlọ́run ní agbára Ọlọ́run. The Holy Spirit brings God's power to God's people. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ó máa ń mú agbára Ọlọ́run wá fún àwọn ènìyàn Ọlọ́run. Beloved, Ará, the secret of any victory or breakthrough is the power of God. ará, àṣírí ìṣẹ́gun àti àlùyọ kálùyọ òun ni ẹ̀mí mímọ́. According to the scriptures, Gẹ́gẹ́ bí àwọn àlàkalẹ̀ Bíbélì in the book of Revelation chapter 5 verse 10, nínú ìwé ìfihàn orí 5 ẹsẹ̀ rẹ̀ 10. the Bible told us that we are redeemed by God to reign as king on earth. Bíbélì wípé a ti rà wá padà nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run láti jọba ní ayé yìí. We are redeemed as priests and as king to reign on earth. A ti rà wá padà láti jọba àti jẹ́ olúàlùfáà ní ayé yìí. But we cannot reign without power. Ṣùgbọ́n a ò lè jọba yìí láìsí agbára. We cannot reign on earth without empowerment. A ò lè jọba yìí láyé yìí láìsí ìrónilágbára. This is because enemy resists with power. Nítorí pé àwọn ọ̀tá máa ń kọjú pẹ̀lú agbára. And we cannot subdue enemies without power. Bẹ́ẹ̀ ni a ò lè borí tàbí ká ṣẹ́gun àwọn ọ̀tá láìsí agbára. And it also takes empowerment for us to experience enthronement. Bẹ́ẹ̀ ni ó sì ṣe pàtàkì fún wa láti ní ìrónilágbára láti ní ìrírí ìjọba. Because we cannot survive the wave of wickedness and evil in this world. Nítorí pé láìsí èyí a ò lè yọ kúrò nínú ibi àti ìkà tó ń bẹ nínú ayé yìí. Our spiritual advancement, enthronement, and accomplishment is a product of the empowerment of the Holy Spirit.
ìlọsíwájú wa nínú ẹ̀mí àti jíjọba wa nínú ẹ̀mí àti pé àṣeyọrí wa nínú ẹ̀mí ó ní ṣe pẹ̀lú ìrónilágbára ẹ̀mí mímọ́. So this empowerment comes from God through the Holy Spirit. nítorí ìdí èyí ìrónilágbára yìí máa ń wá látọ̀ ọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ ẹ̀mí mímọ́. For us to live well and fulfill destiny on earth. fún wa láti gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mú àwọn àyànmọ́ṣẹ ní ayé yìí. You will also remember that after Jesus ascended to heaven, a sì tún máa gbà mí gbọ́ pé nígbà tí Jésù ti rí òkè ọ̀run it was even before he ascended to heaven, pàápàá kó tó gbé òkèèrè ọ̀run. he admonished his disciples to tarry in Jerusalem, to wait in Jerusalem for the endowment of power by the Holy Spirit. ó gba àwọn ọmọlẹ́yìn rẹ̀ níyànjú láti dúró ní Jerúsálẹ́mù fún ìrónilágbára ọ̀run. That is Luke 24 verse 49. èyí ni ìwé Lúùkù orí rẹ̀ 24 ẹsẹ̀ ọgbọ̀n. Luke 24 verse 49. ìwé Lúùkù orí 24 ẹsẹ̀ rẹ̀ 49. Because Jesus knew that it is a serious risk to advance without empowerment. nítorí pé Jésù mòye yìí pé ó jẹ́ ewu ńlá fún ẹnikẹ́ni láti tẹ̀síwájú láìsí ìrónilágbára. So the apostles of Jesus Christ, they could not advance. They hid themselves somewhere. nítorí ìdí èyí àwọn àpọ́sítélì Jésù Kristi wọn ò lè tẹ̀síwájú wọ́n ra farapamọ́ ní apá kan. They could not take their place in destinies because they lacked the power of the Holy Spirit. wọn ò lè gba àyè wọn nínú àyànmọ́ nítorí pé wọ́n ṣaláìní agbára ẹ̀mí mímọ́. But the Bible told us that when the day of Pentecost came in Acts chapter 2, ṣùgbọ́n Bíbélì sọ fún wa nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kejì pé nígbà tí ọjọ́ ẹ̀mí mímọ́ dé. and let us not forget that in that same Acts chapter 1 verse 8, Jesus told them that it is until when the Holy Spirit come upon you that you will receive power. bákan náà ẹ má ṣe jẹ́ ká gbàgbé nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kìíní ẹsẹ̀ rẹ̀ kẹjọ náà ẹ̀mí Bíbélì sọ fún wọn pé ẹ ò lè gba agbára àgbà tí ẹ̀mí má bà lé yín. When the Holy Spirit comes, bí ẹ̀mí mímọ́ bá dé it will bring power to you. á mú agbára wá fún yín. That is when you can advance. èyí ni ìgbà náà lẹ tó lè tẹ̀síwájú. So we understand from there that it is the Holy Spirit that channels God's power to the people of God. nípa èyí la lóye látorísun yìí wá pé ẹ̀mí mímọ́ ní máa mú agbára Ọlọ́run wá fún So ènìyàn. on the day of Pentecost in Acts chapter 2, ní ọjọ́ Pentecost nínú ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kejì when the Holy Spirit came upon them, nígbà tí ẹ̀mí mímọ́ bà lé wọn the Bible said they were empowered. Bíbélì wípé wọ́n gba ìrónilágbára They took over everywhere wọ́n gba ìṣàkóso gbogbo ibi and they silenced the forces of darkness. wọ́n sì pa gbogbo ohun Sátánì lẹ́nu And I mọ́. pray for you hearing me this morning. mo sì gbàdúrà fún wọn tó ń gbọ́ mi láàárọ̀ yìí. The Lord will empower you to Allah. silence every forces of darkness in your generation in the name of Jesus Christ. Amen. Beloved, we need this empowerment, ara a nílò ìrónilágbára yìí not as a religious emblem, kì í ṣe gẹ́gẹ́ bí àpèlé ẹ̀sìn but as security of our destinies. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ààbò àyànmọ́ wa. To receive this power of God láti gba agbára Ọlọ́run yìí requires the Holy Spirit. ó ní ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́. It is the Holy Spirit that will give us this power ẹ̀mí mímọ́ ló máa fún wa ní agbára yìí that God has made available for tí us. Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa. Therefore, you receiving the Holy Spirit nítorí náà gbígba ẹ̀mí mímọ́ yìí sí ayé rẹ is your receiving of the power of God. òun ní gbígba agbára Ọlọ́run sí ayé You rẹ. cannot be a Christian without the power of God. o ò lè jẹ́ kìrìsìtẹ́nì láìsí agbára Ọlọ́run. There are forces that will frustrate you without empowerment. àwọn agbára kan wà tó máa fi agbára kankan mú ọ láìsí agbára ẹ̀mí mímọ́. They are everywhere and ordained by the kingdom of darkness to frustrate a powerless person. wọ́n ti wà wọ́n sì ti gbé wọn kalẹ̀ nípasẹ̀ ìfimọ̀ ìjọ ọ̀run àpáàdì láti máa kọ́ àwọn ọmọ Ọlọ́run lójú. So you need the power of God. nítorí ìdí èyí ó nílò agbára And Ọlọ́run. God is ready to give you that power Ọlọ́run sì ti ṣe tán láti fún ọ lágbára yìí through the Holy Spirit. nípasẹ̀ ẹ̀mí mímọ́. Receive the power of God in the name of Jesus Christ. Amen. Don't forget, má ṣe gbàgbé the Holy Spirit empowers
us. ẹ̀mí mímọ́ máa ń ró wa lágbára. Don't forget that. má ṣe gbàgbé yìí. What again the Holy Spirit does as a channel of God's help to us? kí lohun míì tí ẹ̀mí mímọ́ máa ń ṣe gẹ́gẹ́ bí ọ̀nà ìrànlọ́wọ́ Ọlọ́run sí wa. Number 2, èkejì, the Holy Spirit teaches man about God. ẹ̀mí mímọ́ máa ń kọ́ ènìyàn nípa Ọlọ́run. Listen to me, beloved. gbọ́ mi dáadáa rá. The danger of ignorance is destruction. ewu àìmọ̀kan ní ìparun. According to Hosea chapter 4 verse 6. gẹ́gẹ́ bí ìwé Hósíà orí kẹrin ẹsẹ̀ rẹ̀ kẹfà ti wí. It is not the wish of God that his people should be ignorant. kò ń ṣe ìfẹ́ inú Ọlọ́run pé kí àwọn èèyàn rẹ̀ jẹ́ aláìmọ̀kan. He has ordained the Holy Spirit to bring us out of ignorance by his teaching. ó ti yan ẹ̀mí mímọ́ láti mú wa jáde kúrò nínú àìmọ̀kan wa nípasẹ̀ ẹ̀kọ́ rẹ̀. So the Holy Spirit teaches us the principle of heaven as people of God. nítorí ìdí èyí ẹ̀mí mímọ́ máa kọ́ wa ní àwọn ìlànà ọ̀run gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run. The Holy Spirit teaches every man of God, every person of God, divine principles and divine mysteries. ẹ̀mí mímọ́ máa kọ́ gbogbo ènìyàn àti gbogbo ọmọ Ọlọ́run ní àwọn àlàkalẹ̀ ọ̀run àtàwọn àṣírí ìjìnlẹ̀ ọ̀run. In the book of John chapter 14 verse 26. nínú ìwé Jòhánù orí rẹ̀ kẹrìnlá ẹsẹ̀ 26. Jesus said, Jésù wípé, but the comforter that is called the Holy Spirit, ṣùgbọ́n olùtùnú ni tí a ń pè ní ẹ̀mí mímọ́, whom the Father will send in my name, èyí tí bàbá yóò rán ní orúkọ mi, he will teach you all things. yóò kọ́ yín ní ohun gbogbo. I pray that all you need to know about God, mo gbàdúrà pé gbogbo ohun tẹ́ kó o mọ̀ nípa Ọlọ́run. the Holy Spirit will begin to teach you now in the name of Jesus Christ. Amen. It is dangerous for a man to live a life of ignorance. ó léwu fún ènìyàn láti gbé ìgbé ayé àìmọ̀kan. So God has sent the Holy Spirit to teach us heaven mysteries. nítorí ìdí èyí Ọlọ́run ti rán ẹ̀mí mímọ́ láti kọ́ wa láwọn àṣírí ìjọba The ọ̀run. Holy Spirit is the greatest teacher of all men and at all times. ẹ̀mí mímọ́ ni olùkọ́ tó ga jù tó ń kọ́ ènìyàn ní gbogbo ìgbà àti níbi gbogbo. The Holy Spirit teaches godliness, it teaches holiness, it teaches character. ẹ̀mí mímọ́ ó máa ń kọ́ni ní ìwà mímọ́, ó máa ń kọ́ni ní ìwà bí Ọlọ́run, ó sì máa ń kọ́ni ní àwọn ìwà tó yẹ ká máa hù. So the best teacher that you need and the greatest thing that you need as a Christian is the Holy Spirit. nítorí ìdí èyí olùkọ́ kan tó ga jù, olùkọ́ kan tí o sì nílò òun ni ẹ̀mí mímọ́. It will begin to teach you things that you need to know about God and about life. yóò sì bẹ̀ sí kọ́ nípa àwọn ohun tó yẹ kó o mọ̀ nípa Ọlọ́run àti nípa ìgbé ayé. I pray that you will no more be an ignorant in the name of Jesus Christ. Amen. Number 3. ẹ̀kẹta, The Holy Spirit gives understanding about God. ẹ̀mí mímọ́ máa ń fúnni ní òye nípa Ọlọ́run. You know, God is a spirit ṣé a mọ̀ pé Ọlọ́run ẹ̀mí ni? and he is mysterious also. ó sì jẹ́ ẹni tó jẹ́ pé àwa má rí di ni. It is not possible for you and I to know the mind of God. kò ṣeé ṣe fún èmi àti ìwọ láti mọ ọkàn Ọlọ́run. We cannot understand God without the help of the Holy Spirit. a ò lè ní òye Ọlọ́run láìsí ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. No man on his own can understand God. kò sẹ́nìyàn kan ní ààyè ti ara rẹ̀ tó lè ní òye Ọlọ́run. But with the help of the Holy Spirit, ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́, you will now understand God. wá ní òye Ọlọ́run dáadáa. Don't forget, in the book of 1 Corinthians chapter 2 verse 11. má ṣe gbàgbé ní ìwé Kọ́ríńtì kínní orí rẹ̀ kejì ẹsẹ̀ 11. 1 Corinthians chapter 2 verse 11. ní ìwé Kọ́ríńtì kínní orí kejì ẹsẹ̀ rẹ̀ 11. The Bible told us, Bíbélì sọ fún wa. for what man knoweth the things of a man, save the spirit of man which is in him. nítorí ta ni nínú ènìyàn tí ó mọ ohun ènìyàn kan bí kò ṣe ẹ̀mí ènìyàn tí ó wà nínú rẹ̀. Even so, the things of God knoweth no man but the spirit of God. bẹ́ẹ̀ ni kò sì sí ẹnìkan tí ó mọ ohun Ọlọ́run bí kò ṣe ẹ̀mí Ọlọ́run. Let me explain it. ẹ kí n ṣàlàyé.
No man knows what is in your mind except your spirit. Kò sí ènìyàn kan tó mọ ohun tí ń bẹ ní ọkàn rẹ àyàfi ẹ̀mí inú rẹ. I cannot tell you now what is in your mind now. Mi ò lè sọ fún ohun tó ń bẹ nínú ọkàn rẹ báyìí. But your spirit knows what is in your mind. Ṣùgbọ́n ẹ̀mí inú rẹ tó ń bẹ nínú rẹ. In the same way, no man can know what is in the mind of God except the Spirit of God. Bákan náà, ènìyàn kankan ò mọ ohun tí ń bẹ ní ọkàn Ọlọ́run àyàfi ẹ̀mí mímọ́ Ọlọ́run. And the Holy Spirit is the Spirit in the heart of God. Ẹ̀mí mímọ́ sì ni ẹ̀mí tí ń bẹ ní ọkàn Ọlọ́run. So for us to understand what God has in mind for us Fún wa láti lóye ohun tí Ọlọ́run ní lọ́kàn fún wa. is the work of the Holy Spirit. Ó jẹ́ iṣẹ́ ẹ̀mí mímọ́. It is the Holy Spirit that will tell us what God has in mind for us. Ẹ̀mí mímọ́ ló máa sọ fún ohun tí Ọlọ́run ní lọ́kàn fún wa. It is the Holy Spirit that will make you understand the things of God. Ẹ̀mí mímọ́ ló máa jẹ́ ká lóye ohun tí Ọlọ́run. I pray that you will receive the Holy Spirit for understanding of the mystery of heaven in the name of Jesus Christ. Amen. So that is another way through which the Holy Spirit helps us. Èyí ni ọ̀nà míì tí ẹ̀mí mímọ́ gbà ń ràn wá lọ́wọ́. It gives us understanding about God. Á fún wa ní òye nípa Ọlọ́run. It makes us to understand God. Á jẹ́ ká lóye Ọlọ́run. It tells us what God is thinking about us. Á jẹ́ ká mọ ohun tí Ọlọ́run rò ń pa wá. And the Bible made us to understand. Bíbélì sì ń jẹ́ kó yé wa dáadáa. It is important that we know the mind of God towards us. Pé ó ṣe pàtàkì ká mọ ọkàn Ọlọ́run fún wa. That is why we must be close to the Holy Spirit. Ìdí èyí ló fà á la gbọ́dọ̀ fi súnmọ́ ẹ̀mí mímọ́. I pray that nothing will come in between you and the Holy Spirit again in the name of Jesus Christ. Amen. Number 4, Ìkẹrin, the Holy Spirit gives guide and leading as God's help. ẹ̀mí mímọ́ máa ń fúnni ní ìtọ́ni àti ìdarí gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ Ọlọ́run. God wants to guide us and want to lead us. Ọlọ́run fẹ́ tọ́ wa. John chapter 16 verse 13. Ìwé Jòhánù orí kẹrìndínlógún Verse 13. ẹsẹ̀ rẹ̀ kẹtàlá. Hear what the Bible says. Gbọ́ ohun tí Bíbélì sọ. Howbeit when he, the Spirit of truth, is come, Ṣùgbọ́n nígbà tí òun àní ẹ̀mí òtítọ́ ní bá dé, he will guide you into all truth. yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo. That means the Holy Spirit will guide us into truth. Èyí ni pé ẹ̀mí mímọ́ máa tọ́ wa sí ọ̀nà òtítọ́. Let's pause there. Ẹ ká dúró díẹ̀ mbẹ̀ náà. Listen to me, beloved. Gbọ́ mi dáadáa rá. There are countless spirits out there and everywhere that are leading people. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tá ò lè kà tán níbẹ̀ níta ń bẹ̀ yẹn tí ń darí àwọn ènìyàn síbí sọ́hùn. If it is not the Holy Spirit for you, Tó o bá ti ṣe ẹ̀mí Ọlọ́run fún ọ, it will only lead you astray and into destruction. ó kàn máa darí rẹ sí inú ègbé àti sínú ìparun. There are many spirits that is speaking in the mind of many people. Ọ̀pọ̀ onírúurú ẹ̀mí ní fọhùn nínú ayé àti nínú ọkàn ẹlòmíràn. If it is not the Holy Spirit, Tó o bá ti ṣe ẹ̀mí mímọ́ Ọlọ́run, it will only lead you astray. ó kàn máa darí rẹ sígbó ni. In our world of today, Nínú ọ̀rọ̀ wa ti òní, in our world, nínú ayé òde òní, many people are into errors. ọ̀pọ̀ ènìyàn níbẹ̀ nínú àṣìṣe. Many are rebellious. Ọ̀pọ̀ ló ti di ọlọ́tẹ̀. Many have become proud and arrogant. Ọ̀pọ̀ ló ti gbéraga tó sì ti di orí ìgbéraga. Many are disobedient. Ọ̀pọ̀ ti di aláìgbọràn. Many are into heresy. Ọ̀pọ̀ ti ń ṣe eléyìí tí wọn ò mọ̀ àdámọ̀. Many are into sedition. Ọ̀pọ̀ ti ń ṣe ìṣọ̀tẹ̀. Many are into spiritual filthiness. Ọ̀pọ̀ ti kú fún ìríra ti ẹ̀mí. And they are claiming that they are being led by the Holy Spirit. Wọ́n sì ń pariwo, wọ́n ń kéde pé ẹ̀mí mímọ́ ní tọ́ wọn. They claim that it is the Holy Spirit that is leading them. Wọ́n sì wí pé ẹ̀mí mímọ́ ní tọ́ wọn. If I may tell you, Tí n bá máa sọ fún ọ, Holy Spirit cannot lead you astray. ẹ̀mí mímọ́ ò lè darí rẹ sọnù sígbó. The Holy Spirit cannot lead you astray. Ẹ̀mí mímọ́ ò lè darí rẹ sígbó. Hear me well. Gbọ́ mi dáadáa. Divine leading Ìdarí ẹ̀mí mímọ́ is a subset of divine order. ó jẹ́ ara àlàkalẹ̀ ọ̀run. Hear me again. Divine leading Ìdarí ọ̀run
is a subset of divine order. ó jẹ́ ara ìdarí ó jẹ́ ara àṣẹ ọ̀run. You cannot be led against the Bible. a ò lè darí rẹ lòdì sí bíbélì. Hear me well, beloved. gbọ́ mi dáadáa rá. You cannot be led against the word of God. a ò lè darí rẹ lòdì sí ọ̀rọ̀ ọlọ́run. Those that are disobedient today, àwọn tó ń ṣe àìgbọràn lónìí. as I said, many of them claim that they are being led. kí ẹ̀bùn tẹ́lẹ̀ kan ọ̀pọ̀ wọn sọ pé à ń darí wọn ni. Many are being rebellious ọ̀pọ̀ ti di ọlọ́tẹ̀ against authority sí àṣẹ in the church. nínú ìjọ. Many are betrayer. ọ̀pọ̀ ti di ọlọ́tẹ̀. They claim that they are being led. ó di ọlọ́tẹ̀. wọ́n sọ pé ọlọ́run ló ń darí wọn. Can the Holy Spirit lead you into betrayal? ṣé ẹ̀mí mímọ́ lè darí rẹ láti ṣe ọ̀tẹ̀? Can the Holy Spirit lead you to betray? ṣé ìmọ̀ lè darí rẹ láti ṣe ọ̀tẹ̀? Divine order is a subset of divine leading. Rather, is a subset of divine order. ìdarí ọ̀run ara àṣẹ ọ̀run ni. So, my beloved, ara it is the Holy Spirit alone that God has assigned to help man in guiding and leading man. ẹ̀mí mímọ́ nìkan lọ́lọ́run ti là kalẹ̀ láti máa tọ́ ènìyàn àti láti máa darí rẹ̀. The Holy Spirit will now lead you into truth. ẹ̀mí mímọ́ á sì wá darí rẹ̀ sínú òtítọ́. The Holy Spirit will guide you not to fall into trap. ẹ̀mí mímọ́ á darí rẹ̀ láti má ṣubú sínú ìdẹ̀kùn. The Holy Spirit will guide you against lies and destructions. ẹ̀mí mímọ́ á darí rẹ̀ lòdì sí irọ́ àti ìparun. So I pray for everybody hearing me. nítorí ìdè mo gbàdúrà fún ẹgbẹ́ tó ń gbọ́ mi pápátá. The Holy Spirit will keep leading you and you will not fall into the devilish trap again in the name of Jesus Christ. amen. The Holy Spirit leads and guides. ẹ̀mí mímọ́ ọlọ́run ó máa ń tọ́ni ó sì máa ń darí ni. It's a help from God. ó jẹ́ ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ọlọ́run. We need to be led. a nílò láti máa darí wa. If there is anything that is leading you tóhunkóhun bá wà tó ń darí rẹ. outside the Holy Spirit, yàtọ̀ sí ẹ̀mí mímọ́. it can only lead you into destruction. ó kàn lè darí rẹ sígbó. You must understand the leading of the Holy Spirit o gbọ́dọ̀ lóye ìdarí ẹ̀mí mímọ́. different from your perception, yàtọ̀ sí èrò inú rẹ. different from your thoughts, yàtọ̀ sí èrò inú rẹ. different from your feelings. yàtọ̀ sí ìmọ̀lára rẹ. You must know the Holy Spirit's voice o gbọ́dọ̀ mọ ẹ̀mí mímọ́ ohun rẹ̀ dáadáa. because He is assigned to guide you. nítorí pé a ti yàn án kalẹ̀ láti darí rẹ. A living soul shout hallelujah. hallelujah. Number 5. ìkarùn-ún. The Holy Spirit reveals Christ in a man. ẹ̀mí mímọ́ máa ń fi Jésù hàn nínú ènìyàn. That's another help of the Holy Spirit. èyí ni ara ìrànlọ́wọ́ mi tẹ̀mímọ́ máa ń ṣe. In the book of John chapter 16 verse 14. nínú ìwé Jòhánù orí rẹ̀ kẹrìndínlógún ẹsẹ̀ rẹ̀ kẹwàá. John chapter 16 verse 14. ìwé Jòhánù orí kẹrìndínlógún ẹsẹ̀ rẹ̀ kẹfàdínlógún. Ìwé Jòhánù orí mẹ́rìndínlógún ẹsẹ̀ mẹ́rìnlá. The Bible told us bíbélì sọ fún wa while Jesus was teaching his disciples. bí a ṣe sún kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀. He said when the Holy Spirit will come upon you, ó nígbà tí ẹ̀mí mímọ́ máa dé tó máa dé. He will glorify Jesus. ó ló máa fi Jésù hàn. For he shall receive of him, of torí Jesus, ó máa gbà láti ọ̀dọ̀ Jésù. and he shall show it unto you. ó sì máa fi hàn fún yín. Now listen to me. nítorí ìdí gbọ́ mi dáadáa. The presence of the Holy Spirit is in a man ìwà láyé ẹ̀mí mímọ́ Ọlọ́run nínú ènìyàn. is the revelation of Christ in that on right from the inside of that man. òun ni ìfihàn Jésù Kristi láti inú wa. For Christ to be seen in you, kí a tó lè rí Jésù nínú rẹ. beloved, it's not until you remove your earring before we now know that Christ is in you. kò di ìgbà tó bá yọ eré etí rẹ kúrò ká tó mọ̀ pé Jésù ń bẹ nínú rẹ. It's not until you remove your head tie. kò di ìgbà tó bá yọ gèlè orí rẹ. Or neither is it until when you tie your head tie. tàbí ìgbà tó bá de gèlè rẹ. They are code of conducts. lóòótọ́ àwọn àlàkalẹ̀ tọ́nì kankan wà. But what will reveal Jesus in you ṣùgbọ́n ohun tó máa fi Jésù hàn nínú rẹ. is the presence
of the Holy Spirit in you. òun ni ìwà aláyè ẹ̀mí mímọ́ nínú rẹ. The work of the Holy Spirit is to manifest Jesus. iṣẹ́ ẹ̀mí mímọ́ ni láti fi Jésù hàn. Is to reveal Jesus in a òun man. ni láti fi Jésù hàn nínú ènìyàn. So that is why when God see that a man has received Jesus Christ, ìdí ni pé tọ́lọ́run bá rí kéèyàn ti gba Jésù Kristi. He sends the Holy Spirit into that man. á rán ẹ̀mí mímọ́ sínú àyè What does the náà. Holy Spirit do inside that man? ohun tó fẹ́ kí ẹ̀mí mímọ́ ṣe ni pé To manifest Jesus in him. láti fi Jésù hàn nínú rẹ̀. So that whenever they see the man or the woman, pé nígbàkigbà tá a bá rí ènìyàn náà tàbí ọkùnrin náà they will begin to see Jesus. wọ́n á bẹ̀ sí rí Jésù láyé ẹni They will náà. begin to see Jesus. wọ́n á máa rí Jésù láyé ẹni náà. I wonder the kind of spirit that many people have today. ó yà mí lẹ́nu mi ò mọ orú ẹ̀mí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní lónìí. Many people claim that they are under the leading of the Holy Spirit. ọ̀pọ̀ ń kéde pé àwọn wà lábẹ́ ìdarí ẹ̀mí mímọ́. Many claim that they have the Spirit of God in them, ọ̀pọ̀ wípé àwọn ní ẹ̀mí Ọlọ́run tí ń gbénu wọn. but their life manifests sin. ṣùgbọ́n ayé tí wọ́n ń fi ẹ̀ṣẹ̀ hàn. Their life manifests arrogance. ṣùgbọ́n ayé tí wọ́n fi ìgbéraga hàn. The Spirit in them shows sin. ẹ̀mí tí ń bẹnu wọn ń fi ẹ̀ṣẹ̀ hàn. It can never be the Holy Spirit. eléyìí ò lè jẹ́ ẹ̀mí mímọ́. If it is the Holy Spirit tó bá jẹ́ ẹgbẹ́ ẹ̀mí mímọ́ in ni you, tó wà nínú the rẹ̀. only thing that the Holy Spirit will show in you ohun kan ṣoṣo tó máa fi máa hàn ni. is the Holy Spirit. òun ni It ẹ̀mí is mímọ́. Jesus Christ. òun ni Jésù Kristi. It is the hope of God ìrètí Ọlọ́run ni to see Jesus in you. láti rí Jésù nínú rẹ̀. Praise the Lord. hallelujah. It is the hope of God. ìrètí Ọlọ́run ni. It is the hope of heaven. ìrètí ọ̀run ni. According to Colossians 1 verse 27. gẹ́gẹ́ bí ìwé Kólósè orí kìíní Is the ẹsẹ̀ hope- rẹ̀ 28. It is the hope of God to see Jesus in you. ìrètí ọ̀run ni láti rí Jésù nínú rẹ̀. And for that to happen, fún èyí láti ṣẹlẹ̀. the Lord will send you Holy Spirit. Ọlọ́run máa rán ẹ̀mí mímọ́ sí And ọ. the Holy Spirit will now begin to show Jesus in you. Ọlọ́run sì máa fi ẹ̀mí wọn máa hàn nínú rẹ̀. Anywhere you go, níbi gbogbo tó bá lọ. you will now be revealing Jesus gloriously. wàá máa fi Jésù hàn A togotogo. man cannot be a carrier of the Holy Spirit ènìyàn kan ò lè jẹ́ ẹni tó ń gbé ẹ̀mí Ọlọ́run rìn. and at the same time be an antichrist. bákan náà kó sì wá jẹ́ aṣòdì sí Kristi. Bó o lè jẹ́ ẹni tó ní ẹ̀mí mọ́ kó o máa ṣẹ́ lòdì sí iṣẹ́ Ọlọ́run. You cannot claim to carry the Holy Spirit and function as an antichrist. You cannot o lè jẹ́ ẹni tó ní ẹ̀mí mímọ́ kí ìgbé ayé rẹ kó tako ìgbé ayé Kristi. You can never be a Christian. O lè jẹ́ ọmọ Ọlọ́run tó gbé ẹ̀mí mímọ́ kí ìgbé ayé rẹ kó sì máa ṣe lòdì sí Jésù Kristi. You must not allow the devil to deceive you any longer. O gbọ́dọ̀ fàyè gba èṣù láti tàn ọ́ jẹ It is mọ́. the plan of God to see Jesus in you. ìpinnu Ọlọ́run láti rí Jésù nínú rẹ. Ẹ̀mí mímọ́ ló lè máa jẹ́ ká rí Jésù nínú ayé ẹ̀. And it is the Holy Spirit that will help us to see Jesus in Torí us. Bíbélì sọ fún wa wípé Because the Bible told us nígbà tí ẹ̀mí mímọ́ náà bá dé that when the Holy Spirit shall come sínú ayé ènìyàn, into a man's life, ohun tó máa ṣe ni wípé what he's coming to do, ọ̀kan náà àwọn ohun tó máa ń ṣe ni one of wípé the things he's coming to do a fi Jésù hàn is that he will show Jesus, he will reveal Jesus láti mú ìpinnu ọ̀run ṣe lórí to ènìyàn. fulfill the divine mandate on the I man. pray that the plan of God in your life will begin to manifest in the name of Jesus Christ. Amen. Kí ni ìpinnu Ọlọ́run yìí fún ayé wa? What is this plan of God for our life? That our life, our body should manifest Christ. Pé kí ara wa ká ayé wa kó fi Jésù hàn ni. Oh my God. I cannot be carrying the Holy Spirit Wo mi ò lè máa gbé ẹ̀mí mímọ́ and look like a whore. kí wá dàbí aṣáwó. I cannot be carrying the Holy Spirit Mi ò lè máa gbé ẹ̀mí mímọ́ and be manifesting idolatry. kí wá máa fi àgbèrè hàn. It is not possible. Kò ṣeé ṣe. Iṣẹ́ mi mímọ́ ni It is the work of the Holy Spirit to manifest Christ in us. láti fi Jésù hàn nínú wa. So when you are carrying the Holy Spirit, Nítorí de tó bá ti ń gbé ẹ̀mí mímọ́, the Holy Spirit will be working out Christ in you. ẹ̀mí mímọ́ máa ṣe iṣẹ́ Jésù jáde nínú ayé rẹ̀. Anywhere ghetto, Níbikíbi tó bá dé, it's the Holy Spirit that will show Christ in ẹ̀mí you. mímọ́ ló máa fi Jésù hàn. Not even the name that you carry. Kì í ṣe orúkọ tó gbé àbí tó ń jẹ́. I pray that Jesus will be manifested in us henceforth in the name of Jesus Christ. Amen. Beloved, let's move to number 6 now. Ara ẹ̀ ká lọ sí ìkẹfà. The Holy Spirit Ẹ̀mí mímọ́, gives utterance ó máa ń fúnni ní ọ̀rọ̀ as God's help to man. gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ Ọlọ́run fún ènìyàn. As God's ambassadors, Gẹ́gẹ́ bí aṣojú Jésù, God wants us to speak as His oracles. Ọlọ́run fẹ́ ká sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìríjú rẹ̀. That is 1 Peter chapter 4 verse 11. Èyí ni Pétérù kejì kínní orí ìkẹrin ẹsẹ̀ kọkànlá.
The Bible says whenever we are to speak, bẹ́ẹ̀ ni ìgbà tí bá fẹ́ sọ̀rọ̀. we should speak as God's oracle. pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ bí ìríjú Ọlọ́run. Say amen to this. God will grant you utterance at all times through the Holy Spirit in the name of Jesus Christ. Amen. Listen to me. gbọ́ mi dáadáa. You need utterance. o nílò ọ̀rọ̀ ọ̀run. You need utterance o nílò ọ̀rọ̀. so that you will not be talked down. kí a má bàa fi ọ̀rọ̀ sọ ọ́ kalẹ̀. So that you will not be destroyed with utterance. ká má bàa fi ọ̀rọ̀ bà ọ́ jẹ́. Listen to me. In the book of Acts chapter 2 verse 4. ní ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kejì ẹsẹ̀ rẹ̀ kẹrin. The disciples of Jesus Christ, àwọn ọmọlẹ́yìn Jésù Kristi. when they were filled with the Holy Spirit, nígbà tí a fi ẹ̀mí mímọ́ kúnnú wọn. the Holy Spirit now gave them utterance ẹ̀mí mímọ́ wá fún wọn ní ọ̀rọ̀ sọ before their enemies. níwájú àwọn ọ̀tá wọn. The utterance that the Holy Spirit gives a man ọ̀rọ̀ tí ẹ̀mí mímọ́ bá fún ènìyàn sọ. cannot be challenged by the power of darkness. agbára Sátánì ò lè kó lójú. Cannot be questioned by the forces of darkness. agbára Sátánì ò lè bí léèrè. Let's read that Acts chapter 2 verse 4. ẹ ká ka ìwé ìṣe àwọn àpọ́sítélì orí kejì yìí ẹsẹ̀ rẹ̀ kẹrin. Yes, the Bible says, bíbélì sì wípé and they were all filled with the Holy Ghost gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. and began to speak with other tongues wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn sọ̀rọ̀. as the Spirit gave them utterance. gẹ́gẹ́ bí ẹ̀mí mímọ́ ti fún wọn ní ohùn. So it is the Holy Spirit that gives us utterance. ẹ̀mí mímọ́ ni máa ń fún wa ní ohùn. This validates the reason why God sent the Holy Spirit to you. eléyìí ṣe àlàkalẹ̀ àti ìfẹsẹ̀múlẹ̀ ìdí Ọlọ́run fi rán If ẹ̀mí the mímọ́ Holy wá. Spirit did not give you utterance, bẹ́ẹ̀ ẹ̀mí mímọ́ ò bá ní fún ọ ní you ohùn. cannot stand the voices of devil. o ò lè dojúkọ àwọn ohùn Sátánì. You cannot stand the voice of the evil ones. o ò lè dúró tiri ti ohùn àwọn Say ẹni amen to this. I pray that God will give you utterance that will silence every voice of evil in your life in the name of Jesus Christ. Amen. I pray for somebody hearing me that can say amen loudly. That every voices of evil that is speaking down your destiny, receive utterance to subdue them in the name of Jesus Christ. Amen. Ara a nílò ahọ́n àti ohùn. Brethren, we need the utterance of Tá a God. bá nílò ahọ́n ohùn. If we Tá a bá don't, ní ahọ́n ohùn. if we don't have utterance, A nílé kojú agbára òkùnkùn. we will not be able to confront the power of darkness. Aláriwo ni wọ́n. They are noise makers. I pray for somebody again. Gbogbo àdúrà fẹ́nìkan bí yìí. Every noise from the pit of hell Gbogbo ohùn láti ìjọba ọ̀run àpáàdì. that is working to silence your destiny, Tó ń ṣiṣẹ́ láti dẹ́kun that is àyànmọ́ working rẹ. to silence your life, Tó ń ṣiṣẹ́ láti dẹ́kun that is ayé working rẹ. to silence your Tó ń ṣiṣẹ́ láti dẹ́kun. receive rẹ. utterance to silence them all in the name of Jesus Christ. Amen. For you not to be talked down, Kí a bá má bàa sọ ohùn rẹ kalẹ̀. you need divine utterance. O nílò ahọ́n ohùn ọ̀run. To speak boldly the mystery of the gospel of Christ, Láti sọ àṣírí ìjìnlẹ̀ ọ̀run pẹ̀lú gbogbo ògbóyà. you need divine utterance. O nílò ahọ́n ohùn ọ̀run. No wonder Apostle Paul asked for this. Àbájọ ni apọ́sítẹ́lì Paul ṣe ń bẹ̀bẹ̀ fún èyí. Ohun tí mò ń wí yẹ jẹ́ kó yé wa dáadáa. I want us to understand what I'm saying very well. Ṣé rí tí Ọlọ́run bá fún wa ní ahọ́n, If God don't give us a utterance, ní lẹ́nu ọ̀rọ̀. you will not be able to talk. Àwọn alágbára bí òkùnkùn ayé yìí, The principalities of this world, àwọn ọ̀tá wa wọ̀nyí, our enemies, aláriwo ni wọ́n. they are noise makers. Wọ́n mọ̀ bá a ṣe ń pòkìkí nǹkan búburú lórí ènìyàn. They know how to proclaim evil things on man. Àwa nílò ahọ́n tó ju tiwọn lọ. We need a voice that is greater than theirs. Bẹ́ẹ̀ni sọ wípé ní ọjọ́ Pentecost, The Bible says on the day of Pentecost, tí ó bá jẹ́ pé ẹ̀mí mọ́ fún Pétérù ní ahọ́n, if not that the Holy Spirit gave Peter utterance, wọn bá ọ̀rọ̀ bá tiwọn jẹ́. they would have talked down Peter. Bí ẹ̀mí mọ́ ṣe bà lé wọn tí wọ́n sọ̀rọ̀ ní onírúurú èdè. As the Holy Spirit came upon them, begin to speak in Àwọn different ènìyàn tongues. tó wà ń bẹ̀ wọ́n ti ń fi wọ́n pe nǹkan mi. There are some people there that begin to blaspheme them. Mo gbàdúrà fún ẹ lónìí.
I pray for you today. Agbára kágbára tó fẹ́ fi ire ayé rẹ pé ibi níwájú àwọn ènìyàn. Every power that want to talk down your destiny and your goodness. Olúwa mú wọn dákẹ́jẹ́ níwájú rẹ lórúkọ Jésù. Amen. There are forces that will metamorphose what you are doing wrongly before people. Àwọn agbára kan wà tó máa yí ohun tó ń ṣe padà sí olójú àwọn ènìyàn. Jesus resurrected. Jésù jí dìde. Voices arose Àwọn oríṣiríṣi ohun dìde. that we should speak it all over everywhere. Pé ká máa sọ káàkiri ibi gbogbo. That he did not arise. Pé kò jí dìde o. That he was stolen by his disciples. Pé àwọn ọmọlẹ́yìn rẹ̀ ló wá jí gbé lọ. But we thank God that God, Holy Spirit gave his disciple of Jesus Christ voice. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí ó fún àwọn ọmọlẹ́yìn rẹ̀ ní ohùn. To speak the truth. Láti sòótọ́. Receive voice in the name of Jesus Christ. Amen. Receive voice for your generation in the name of Jesus Christ. Amen. Apostle Paul asked for this voice. Apọ́sítélì bí Pọ́ọ̀lù béèrè fún ahọ́n ohùn yìí. In the book of Ephesians chapter 6 verse 19. Nínú ìwé Éfésù orí rẹ̀ kẹfà ẹsẹ̀ rẹ̀ kàndínlógún. Ephesians chapter 6 verse 19. Ìwé Éfésù orí rẹ̀ kẹfà. Apostle Paul asked for this utterance. Apọ́sítélì Pọ́ọ̀lù béèrè fún He ahọ́n prayed ohùn for yìí. the utterance. Ó gbàdúrà fún. He said, and as for me, Ó ní fún èmi o. that utterance may be given unto me. Kí a bá lè fún mi ní ahọ́n ohùn. Oh, I pray for you. Utterance will be given unto you in the name of Jesus Christ. Amen. Ẹ gbọ́ dáadáa tó o bá láhán tó o bá lóhùn. Aya fohùn bá tiẹ̀ jẹ́ o. Listen, if you don't have voice or utterance, you will be talked down by the Wàá world. máa ṣe nǹkan tó dáa, wọ́n á máa pè ní nǹkan tí ò dáa. You'll be doing what is good and they will be proclaiming that this is bad. Ẹ̀mí mọ́ dé bá àwọn apọ́sítélì. The Holy Spirit came upon the apostles. Oh, glory be to God. Ògo ni fún Ọlọ́run. Iṣẹ́ mi mímọ́ onírúurú ọ̀nà ló ti ń gbà ló ń gbà. The works of the Holy Spirit is in a diverse way. It's multidimensional. Ó jí wà ní onírúurú ọ̀nà. Wọ́n rò pé wọ́n kàn ń fèdè fọ̀ lásán. They thought they were just speaking in tongue. Wọ́n fẹ́ fi ohùn bá tiwọn jẹ́. They were about to talk them down. Ẹ̀mí mọ́ fún Pétérù ní ìgboyà And the Holy Spirit gave Peter boldness láti sọ. to speak. Ìbá má ṣe pé Paul náà béèrè fún ahọ́n. And I know people did not ask for utterance. Kò bá wà lè dúró níwájú àwọn kèfèrí. You would have stand before the Gentiles. Therefore, for you to stand before Gentiles Nítorí ìdè fún ọ láti lọ wájú àwọn and kèfèrí. for you to stand before your generation, Àti láti lọ wájú àwọn ìran you rẹ. need a voice. O nílò ohùn. You need divine utterance. O nílò ahọ́n ohùn I ọ̀run. pray that you have received it in the name of Jesus Christ. Amen. So Apostle Paul said that as for me, that I may receive utterance, Apọ́sítélì wí Pọ́ọ̀lù pé àti fún èmi láti gba ahọ́n ohùn. so that I can speak boldly the Kéèmí mystery of the gospel of Christ. Kéèmí kí ó lè máa fi ìgboyà ya ẹnu mi láti máa fọ ohùn ìjìnlẹ̀ ìyìnrere náà. If you don't have utterance, Tó o bá ti ní ohùn, you will even be afraid to say Jesus died for you. ẹ̀rù máa bà ọ́ láti sọ pé Jésù kú fún ọ. You will be afraid to say that Jesus has taken away your sin. Ẹ̀rù máa bà ọ́ láti sọ wípé Jésù ti kó ẹ̀ṣẹ̀ rẹ lọ. You will be afraid to declare the power of God in your life. Ẹ̀rù máa bà ọ́ láti lè lanu láti sọ pé agbára Ọlọ́run rèé nínú ayé. So you need the Holy Spirit. Nítorí ìdè yìí o nílò ẹ̀mí mímọ́. Jesus also taught us to rely on the Holy Spirit for utterance. Ẹ̀mí mímọ́ bákan náà ó kọ́ wa láti sinmi lé Ọlọ́run ẹ̀mí mímọ́. Jesus taught us to rely on the Holy Spirit for utterance. Jésù ń kọ́ wa láti sinmi lé ẹ̀mí mímọ́ fún ohùn. The utterance I'm talking about is not about motivation. Ohùn tí mo ń sọ yìí kì í ṣe nípa ìmúnilárayá. It's not because you go to school or because I go to school. Kì í ṣe pé nítorí pé mo lọ sí school àbí o lọ sí school. Jesus said whenever we are facing challenges Jésù dé nígbà tí bàtà bá ń ní or ìdojúkọ. whenever we are being challenged, Àbí gbàgbé bàtà bá ń dojúkọ wá. we should rely on the Holy Spirit for Dé utterance. ká sinmi lé ẹ̀mí mímọ́ fún ohùn. If you have received the Holy Spirit, Tó o bá ti gba ẹ̀mí mímọ́. if you are invited to speak anywhere, Tá a bá pè ọ́ láti sọ̀rọ̀ níbikíbi, either in any meeting, bóyá nípàdé, I implore you, rely on the Holy Spirit for utterance jọ̀ọ́ mo rọ̀ ọ́ lọ sinmi lé ẹ̀mí mímọ́ fún ohùn láti so sọ̀rọ̀. that you will not mistalk. Kó má bàa sì sọ. Because the enemies are looking for what to hold on you. Torí pé àwọn ọ̀tá ń wá ọ̀rọ̀ rẹ tó fẹ́ dì mú. So Jesus told us that whenever we are being challenged by power of darkness, Jésù sọ pé bàtà bá dojúkọ wá nípa agbára Sátánì. we should not begin to think of what to say. Ká má bẹ̀ sí ronú ohun tá a máa sọ. Instead, we should rely on the Holy Ó Spirit. ní ká sinmi lé òun. Luke chapter 12, 11 and 12. Ìwé Lúùkù orí kejìlá ẹsẹ̀ kọkànlá. That's where we are going to end it now.
tá a fi ìpàdé sínú. Luke chapter 12, verse 11 to 12. ìwé Lúùkù orí 12 ẹsẹ̀ rẹ̀ 11. Here. And when they bring you unto the synagogues nígbà tán bá sì mú yín wá sínú sínágọ́gù and unto magistrates and powers, àti síwájú àwọn olórí àti àwọn aláṣẹ, take you no thought how or what things you shall answer or what you shall say. ẹ má ṣe ṣe àníyàn pé báwo ni tàbí ohun kíni ẹ̀yin yóò dá àbí kí ẹ̀yin yóò wí. Verse 12. ẹsẹ̀ 12. He said the Holy Spirit ó ní wípé nítorí ẹ̀mí mímọ́ shall teach you yóò kọ́ yín in the same hour ní wákàtí kan náà what you ought to say. ní ohun tí ó yẹ kí ẹ wí. Can you see that now? ṣáré eléyìí báyìí. What you ought to say to your enemy. ohun tó yẹ kẹ́ ẹ sọ sí àwọn ọ̀tá yín. What you ought to say against the power of darkness ohun tó yẹ kẹ́ ẹ sọ sí agbára òkùnkùn that will silence them tó máa pa wọ́n lẹ́nu mọ́. can only come from the Holy Spirit. ó kàn lè wá látọwọ́ ẹ̀mí mímọ́. So let us rely on the Holy Spirit nítorí ìdí ẹyẹ ká sinmi lẹ́ẹ̀mí mímọ́. for utterance. fún ohùn. And I pray for you mo sì gbàdúrà fún ọ. at every point in time in your life. ní gbogbo ìgbà nínú ayé rẹ. The door of divine utterance will be opened unto you in the name of Jesus Christ. Amen. So beloved, Ará, by the Holy Spirit, nípa ẹ̀mí mímọ́, God has channels his help to us. Ọlọ́run ti rán ìrànlọ́wọ́ rẹ̀ sí wa. As we have learned today, Bí a ti kọ́ lónìí, he has channeled the help of empowerment to us. ó ti rán ìrànlọ́wọ́ ìrónilágbára He fún wa. has channeled the help of teachings to us. Ó ti rán ìrànlọ́wọ́ ìkọ́ni sí wa. He has given us understanding by the Holy Spirit. Ó ti fún wa ní òye nípasẹ̀ ẹ̀mí mímọ́. He has ordained the Holy Spirit to lead us and to guide us. Ó ti yan ẹ̀mí mímọ́ láti tọ́ wa àti láti darí He wa. has ordained the Holy Spirit to reveal Jesus in us. Ó ti yan ẹ̀mí mímọ́ láti fi Jésù hàn wá. And he has sent the Holy Spirit to give us utterance. Ó sì ti yan ẹ̀mí mímọ́ láti fi fún wa ní ohùn. Listen to me. Tẹ́tí gbọ́ mi. If you have everything Tó o bá ní ohun gbogbo, and you don't have voice, tó o sì ní ohùn, you will be destroyed. wàá parun. Because the enemies can talk. Nítorí pé àwọn ọ̀tá lágbára. They can talk. Wọ́n lè sọ̀rọ̀ dáadáa. And what do they talk? Kí náà máa ń sọ? They talk evil against you. Wọ́n máa ń sọ ibi nípa rẹ. They destroy you with their mouth. Wọ́n máa ń fi ẹnu wọn bà ọ́ jẹ́. Do you know what they told Jeremiah in the book of Jeremiah 18:18? Ṣé a mọ ohun tó ń sọ fún Jeremáyà nínú ìwé wòlíì Jeremáyà orí rẹ̀ 18 ẹsẹ̀ 18? They said, since we cannot snatch off the word of God from him, Wọ́n ní nítorí ìgbà tó yẹ pé a lè gba ọ̀rọ̀ Ọlọ́run kúrò lẹ́nu rẹ báyìí. what we do for him is this. Ohun tá a máa ṣe fún ọ ni pé We are going to be striking him with the word of our mouth. a máa fi ọ̀rọ̀ ẹnu wa máa bà á jẹ́. A máa fi ẹnu máa lù ú. We will strike him with our mouth. Mo gbàdúrà. I pray. Olúwa fún ẹlẹ́nu ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Amen. Every evil voice Gbogbo ohun ibi that have been raised against you, tí a ti ń gbé sókè sí ọ. receive divine utterance to silence them in the name of Jesus. Amen. These are what God showed to us and give to us through the Holy Spirit. Wọ̀nyí ni ohun tí Ọlọ́run fi fún wa tó sì ti yọ̀ǹda fún wa nípasẹ̀ ẹ̀mí mímọ́. The list is endless. A ò lè sọ tán. I pray that God will illuminate our hearts for more of divine help through the Holy Spirit in the name of Jesus Christ. Amen. I want us to pray. Mo fẹ́ kí a gba àdúrà. Let's rise to our feet. Ẹ wherever you ká are. dé lórí ẹsẹ̀ wa. Or you can bow down your head wherever you are. Àbí kó tẹríba níbikíbi tó bá wà. I want us to pray. A fẹ́ ká gba àdúrà. I want us to pray. A fẹ́ kí a gba àdúrà. I want you to pray. Mo fẹ́ kí a gba àdúrà. Wherever you are, just tell it to Almighty Father, Lord. Ibikíbi tó bá wà sí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Oh Lord, Pé Olúwa please, Baba, jọ̀ọ́ Ọlọ́run. let all the helps that you have for me Kí gbogbo ìrànlọ́wọ́ tó o ní fún mi through the Holy Spirit nípasẹ̀ ẹ̀mí mímọ́ begin to manifest in my life. bẹ̀ sí farahàn láti òní yìí lọ. Holy Spirit brings God's help for my life to me. Ẹ̀mí mímọ́ mú ìrànlọ́wọ́ Ọlọ́run fún ayé mi wá. Are you fún mi. praying where you are now? Ṣé o ń gbàdúrà níbi tó wà báyìí? Just pray that prayer. Ṣé àgbàdúrà yìí? You cannot live a helpless life. O ò lè gbé ìgbé ayé àìní ìrànlọ́wọ́. You need the help of God. O nílò ìrànlọ́wọ́ So Ọlọ́run. ask from the Almighty Father now. Nítorí de yìí béèrè fún. All the help that you have for me, Gbogbo ìrànlọ́wọ́ tó o ní fún mi. that you have assigned the Holy Spirit to bring to me, Tó o ti yan ẹ̀mí mímọ́ láti mú wá fún mi. let the Holy Spirit bring it now. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí mímọ́ kó mú wá báyìí.
thanks to the help of the Holy Spirit. Jesus, Lord, I will not be an hindrance, Lord, to the help. Ààbò Olúwa ó ní kẹ́ Jesus, láwa ẹgbẹ́ bóra mọ́. Kò so ibi kan tó lè ṣe wá. Lágbára mẹ́ta lọ́kan. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwa máa ń rìdí sí ni. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Àwa máa ń rìdí sí ni. In Jesus' mighty name we have prayed. Amen. Let's take that song. Ààbò Olúwa. Ààbò Olúwa ó ní kẹ́. Ẹ̀mí mọ́ wá jọba sínú ayé mi. Tell the Holy Spirit, come and reign in my life. Kó gbé iṣẹ́ rẹ̀ ṣe lórí ayé mi. And manifest your work in my life. Àdúrà ní orúkọ Jésù Prayer in Kristi. the name of Jesus. Àdúrà ní orúkọ Jésù. Prayer in the name of Jesus. Àdúrà ní orúkọ Jésù. Prayer in the name of Ẹ̀mí Jesus. mọ́ wá jọba nínú ayé mi. Holy Spirit, come and reign in my life. Iṣẹ́ tọ́lọ́run ti yàn ẹ́ láti ṣe nínú ayé mi. The appointed word that the Lord has chosen you to do Ẹ̀mí in my mọ́ wá máa life. ṣe nínú ayé Holy mi lọ. Spirit, come and begin to do it in my life. Gbàdúrà. Pray, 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 pray. God of heaven, pray, God, Holy Spirit, here in my life. Come into my life. What the Lord God has has assigned you mandated to you to come and do do it in my life, Holy Spirit. Lord, come and do it in I the name reject of Jesus. every evil spirit. Gbogbo ẹ̀mí tó yàtọ̀ sí ẹ̀mí mímọ́ mo kọ̀ yín lórúkọ Jésù. Every spirit that is different from the Holy Spirit, I reject them in the name Máa of jáde Jesus. kúrò nínú ayé mi. Out of my life. Máa jáde kúrò nínú ilé mi. Get out of my home. Kúrò nínú ilé mi. Get out of my home. Ẹ̀mí mọ́ wá jọba. Holy Spirit, come and reign. For in Jesus' mighty name we have prayed. Amen. Ẹ̀mí mímọ́ wá jọba. Kó wá ṣiṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ wá jọba. Kó wá ṣiṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ẹ̀mí mímọ́ wá jọba. Kó wá ṣiṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Holy Spirit, Spirit of God, Ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run. we have heard of you by the word of God today. A ti gbọ́ nípa rẹ nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run And we lónìí. pray, A sì gbàdúrà. come into our lives Wọnú ayé wa wá. and perfect your assignments in the name of Jesus Christ. Amen. Everyone that have listened to the word of God now, Gbogbo ènìyàn tó ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nísìnyí. Holy Spirit, come upon them and take charge of their lives in the name of Jesus Christ. Amen. If there's any spirit tormenting anybody hearing my voice right now, Tábàárẹ̀ mi ti yẹ ẹnikẹ́ni if lẹ́nu there is tó any gbọ́ òun spirit ni. working against your destiny in your family, Tàbí ṣiṣẹ́ lòdì sí àyànmọ́ if there is any voice speaking against your voice, àbí ohun tó ń fọ ohun sóhun yìí. I come to you today with the word of God. Mo tọ̀ yín And I lónìí ask, pẹ̀lú ohun Ọlọ́run. let the Holy Spirit come with fire and consume such spirits in the name of Jesus. Amen. If you are sick, receive the Holy Spirit for your healings in the name of Jesus. Amen. Whatever that is not according to the plan of God in your life, the Holy Spirit will terminate them in the name of Jesus. Amen. It shall be well with you. Amen. You are aligned with the Holy Spirit. Amen. Nothing will separate you. Amen.
Nothing will separate you. Amen. In the mighty name of Jesus Christ. Amen. In Jesus' mighty name we pray. Amen. Praise the Lord. Yeah. Thank you and God.